As-salamu alayka ya Abu Abdullah. وعلى الأرواح التي حلت بفنائك عليك مني سلام الله أبدا ما بقيت وبقي الليل والنهار ولا جعله الله آخر العهد من زيارتك السلام على الحسين وعلى علي بن الحسين وعلى أولاد الحسين وعلى أصحاب الحسين الذين بذلوا مهجهم دون الحسين عليه السلام بسم الله الرحمن الرحيم اللهم صل على محمد وآل محمد السلام على الحسين وعلى علي بن الحسين وعلى أولاد الحسين وعلى أصحاب الحسين ورحمة الله وبركاته لين باتي أبيري بلو روكو أولوا تي أسي تورو إكي أتي جفون وديسي الله محمد صلى الله عليه وآله أتي أوان أرى ليري anki gbogbo lo teti si wa papapo pe ike oluwa ola oluwa ko ma ba eni kokan wa gbe bakan na anki gbogbo wa ni apapo pe aku ibanuje aku ikedun pelu musiba ti o si musiba to tobi to lati gba ti oluwa ti dai titi ti aye o fi pare eyi ti o yi o sele si ojise nla Muhammad ati awon ara le re ati gbogbo eda ti oluwa dapata pelu pipa al imam al husayn alayhi salam ni ti abosi ki oluwa ki o ma sa gba ibanuje wa ki oluwa ki o ma sa gba ikedun wa ko wa si wa ni omo leyin al imam al husayn ni aye isipe won ni ojo alikiyama ko lon ko ma fi dun eni kokan wa bi haqqi muhammad wa ali muhammad isele muharram pataki julo isele ijoke wa re ta mo si ashura isele to kun lele pelu eko ni tonja si pe ta ba la nse ibanikedun ifi ibanuje han ninu osu yi abi pataki julo ninu ojo kewa Muharram ti a wa ma ranra wa le ti eko to wa ninu isele yi ibanujeun ibanujeun ati imo kedun ko ti pe ko si ti oni ni ori pato ye ko ni nitori idi eleyi a fi wa wo yi pe ni joko titi oni ikan ninu awon eko gbogi to fa didi de al imam al husayn alayhi salatu wassalam to fa ti imam husayn le fe fi ko ara aye leko pelu idide ti won dide ohun ni on ta fe ma bara wa se alaye le lori ohun na ni a si mo si al basiro basiro ituma re ni soki ohun na ni oju inu ohun na ni imole titi okan to ja si pe enikeni to ba ni iru imole yi ninu okan yo le se o npin ya laarin
irọ́ àti òdodo. Yóò lè ṣe òpinya láàrin òdodo àti irọ́ tó gbáwọ̀ òdodo wọ̀ nígbà tí bá ń ṣẹlẹ̀ nínú ìgbésí ayé rẹ̀. Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ wípé olúwa ọba tó dá ọmọ ènìyàn ojú méjì ó fún ọmọ ènìyàn, ó fún lójú inú àbí ó fún ní ojú ìta èyí tó jẹ́ azọ̀hìrí alìmọ̀lìkí, ó sì fún ní ojú tinú èyí tó jẹ́ àlùbàtì ní àlùmàlàkùtì. Ojú títa òun náà láti fi ń rí gbogbo àwọn kan tá à ń rí, a ó rí ilé, a ó rí mọ́tò, a ó rí oríṣiríṣi nǹkan tó wà ní agbègbè wa. Ojú tinú òun la wá ń pè ní àlùbàṣírọ̀, ojú yìí la máa wá fi ń rí pàápàá nǹkan, nígbà míì a ó rí nǹkan níta pé nǹkan yìí rẹwà, àmọ́ pàápàá rẹ̀ aburú ni. Ìyìn tá ò fi wá dá pàápàá nǹkan òun mọ̀ òun náà ni àlùbàṣírọ̀ tí à ń bára wa tábẹ́fẹ́ bára wa sọ̀rọ̀ lé lórí ní òní. Ìwà yìí, ìṣesí yìí, béèyàn ò bá ní nínú ẹ̀sìn, ó dà gẹ́gẹ́ bí ẹni tí ò ní ikhlásì níbi iṣẹ́ tí ń ṣe ni. Ẹni tí ò ní ikhlásì níbi iṣẹ́ tí ń ṣe, bí iṣẹ́ òun ṣe lè wò kọ́ pọ̀ tó, iṣẹ́ òun ò ní ládá kan, kò sì ní erépa kan tí ó kò bọ́mi ni, bí kì í ṣe pé yóò tún gbé jìnà sí Ọlọ́run ni. Bẹ́ẹ̀ náà lẹni tó bá wá jẹ́ lẹ́sìn, bó ṣe lè wò kọ́ kára máa sì kí fẹ́sìn tó, bó ṣe lè wù kó dúró ti ẹ̀sìn tó, bó ṣe lè wù kí ẹ rí erépa ẹ̀sìn lára rẹ̀ tó, tẹ bá ṣàfẹ́kù ìròyìn àlùbàṣírọ̀ yìí lára rẹ̀, gbogbo ohun tó lóun ń gbé dání lẹ́sìn òun à ń pè é náà ni. Ewé ni tó já sí pé ibi tí ìjì atẹ́gùn bá fẹ́ sí òun náà ni yóò fi kọ̀ wá ní erépa kan, bí e ṣe pé yóò bọ́mi ènìyàn jì sí jìnà sí Olúwa ni. Àlàámílú àlàgọ́yìrì Baseerah Kasáír àlàgọ́yìrì Tọ̀rí Falátẹ̀zídu Ṣúra Atazẹ́ir ìlà Bọ́ọ̀dà. Alìmọ́mọ̀ Àlẹ́ Àlẹ́ Ìsọ́làtọ̀ Àsàlám, àwọn náà jẹ́ kó yé wa níbi ọ̀rọ̀ ìmọ́lẹ̀ wọ̀nyí pé àlàámílú ẹni tí ń ṣiṣẹ́ fẹ́sìn ni, ń ṣiṣẹ́ fún nǹkan míì nínú ìgbésí ayé rẹ̀ ni. Àlàgọ́yìrì Baseerah, àmúgbà tí wọ́n ń ṣiṣẹ́ yìí ò kò ní Baseerah tá à ń bára wá sọ̀rọ̀ yìí, ọgbọ́n ìmọ̀ tó jinlẹ̀ lórí tí ń ṣe òun. Mọ́ mo ní àpèjúwe irú èèyàn báyìí o, ó dà gẹ́gẹ́ bí àpèjúwe Kasáír, ó dà gẹ́gẹ́ bí ẹni tí ń rìn ìrìnàjò ni. Àlàgọ́yìrì Tọ̀rí, ń ṣe ìrìnàjò bọ̀ kọ̀ mọ́ ibi tí ń lọ, ń lo Èkó ni, àmọ́ ọ̀nà wo nígbà dé Èkó kọ̀ mọ́nà òun. Mọ́ mo ní irú èèyàn báyìí o, látẹ̀zídu Ṣúra Atazẹ́ir, bó ṣe lè wù kí mọ́tò rẹ̀ spídì tó, kò sí nǹkan kan tí ó le kun ìlà Bọ́ọ̀dà yóò gbé jìnà ni, nítorí pé ibi tí ń lọ kọ̀ mọ́ ibi tí ń lọ ní ibẹ̀. Bẹ́ẹ̀ náà wá ni Baseerah ṣe jẹ́ nínú ẹ̀sìn, ẹni tí kò bá ní yóò jìnà sẹ́sìn ni, yóò lóhun sẹ́sìn ni bọ̀ tó jìnà sí ẹ̀sìn ni. Ìwà tá a wá ń sọ yìí, eré rẹ̀ ni ìmáàmù al-ìmáàmù al-Hussein ni wọ́n dìde lé lórí níjọ́ kínní àná tí wọ́n dìde ní ọdún 61 ìjírí, pé lásìkò òun irọ́ òdodo wọ́n ti bò láwọ̀ irọ́ tó já sí pé àwọn èèyàn mọ Islam òdodo mọ́ bó ṣe yẹ kí wọ́n mọ̀. Ìmọ́mọ̀ wa rí pé tó bá rọ tí bá ń lọ báyìí kò ní sẹ́ kankan kù fún Islam bí è ṣe pé orúkọ nìkan, èyí ò lọ́ wá fà nígbà tí wọ́n wá bá ìmọ́mọ̀ láti wá gba Béèrà fún Yazid bin Muawiyah la'natullahi alayhi. Ìmọ́mọ̀ fi wá ń sọ fáwọn tó wá nígbà wọn pé mẹ̀fìlì irú èmi Hussein ọmọ Ali o, láàyò bá yẹ ò mẹ́fìlà o, kò gbọ́dọ̀ fún níbẹ̀ à irú Yazid, nítorí kíni Yazidi aṣojú èṣù aṣojú ṣèyítọ́nì lórílẹ̀ lásìkò òun tó wá gbé láwà ní ẹ̀sìn sórí tó sì gbálẹ̀ kí ń bẹ̀sìn wọn ni.
tin ja si pe iro lo gbe da iro ni nbe iro ni anu ni to wa fe mo polongo esin eleyi ni imam Hussein gboye ti won si do ti won fi fun ni beya imam ne kan o wa da do bayi gbogbo awon to wa sumo mamu nigba ti won fe jade kuro ni maka abi ma jade kuro ni madina wa si maka ni won salaye papa oro yi fun amuke si gbogbo won lo tele imam koda awon to je bi won to je je won won tele won wa si ibe to ri wi pe ko si Baseerah yi won ri oju tan le fi se o npin ya laarin iro ati ododo won je kan tele won wa awon ashabu ta wa npe be wa ala ashabil Hussein Baseerah yi ni won nina fi le du ti mo imam ti ko ba si lara won ni won ni du ti won ni le du ti imam awon kan ni won pe imam ni kufa ipe ma bo wa sodo wa a o support re a o kun won to fi bori kini to si fi gbe alaburu kuro ni orile amọ ka ma je o ya wa lenu pipe ngba ti won de Karbala tan ninu awon to pe imam ni ni kufa nigba won o wa ninu awon to ba imam ja o wa ninu awon ti won se ri ibu pelu awon ti won se ri ibu ni ijo awon ko si nkan kan ti o fa fun won won le da yan ri laarin iro ati ododo pataki julo nigba ti anfani ba ti ba nsele ni inu aye omi niyan pelu to ba ntan won pe a o fun ni nkan ba ya se nkan ba ya ori o se ni wa se ju re po ni eni ti o ba ni Baseerah ko ni mo kini nje ododo eyi wa ni imam ni eyi ni awon ashabu imam ni na fi wa dide egesi to ni se pelu abosi nigba won ni won wa fi tan gbogbo ti won ni si imam jade pelu gbogbo omo won won jade pelu gbogbo ebi won won jade pelu gbogbo ara ile anabi ti o se ku atawon to si ti won je gba fun won to ja won sabi bi won se wa lo ni won wa dide won si ja won wa ja ija yi wa ni igbese kokan re lo mu inira dani se ti aspect yi on gbe ti won fi gbe won ni ka wo ni bi ijo meta ti won fun won ni omi se desert papa ti won gbe won lo to ja si pe orun gbe ke se nti ororun ohun ni ka wo ni abi ka wo ti pe pa ti won pa won baba mo gbogbo e ka wo ti omo Fatima eni ti won pa ti won ge ori won leni ti won pa gba ti won ta won ni aimoye oko ti won ku te won tun gba ti to nbe ti won fi esin won fi te gbogbo erikerikerike ara won leni ti won pa awa gbogbo ala mo ba se mo ka ba ba fe sin oku wa to ba ku an ba se mo ka kun yi pe a i mo nwo wa ka fe ska fi a so gbe yen arugbo wa omo kan soso to sekun fun ojise nla Muhammad sallallahu alaihi wasallam tin se omo Fatima lorile nigba won won pa leni ti won tu si oho ni ko wa sin to je ki mo mu le we stand eleyi bi ke se pe won mo wi pe eri ododo la won wa oluwa lododo n to oluwa n fe ni n ti n sele ni igba ohun lo wa je kan le fi gbogbo ti won ni kan fun oluwa ohun lo fa to ja si pe gbogbo awon to tele imam Hussein na gbogbo ti won ni kan fun oluwa won wa ba de bi wipe onkaluku wa ranra won lowo nibe tori n ti Baseerah mo bi fun ni nanu to ba sele te ba ti mo ododo gbogbo ti o ba na yin lati fi ran ododo lowo ohun ni ohun ni eyan na to ibere ti a wa bi ara wa awa ta n se asodo ri ale imam Hussein alayhi salatu wassalam ohun naa ni wipe ǹjẹ́ nílé Baseerah ta n sọ yìí ayé imam Hussein nìkan òun náà lọ mọ nígbà tí imam ti lọ Hussein ti lọ ohun a ò ní ọ̀tá mọ́ ká sùn ká harun òun ni ta ò fi ní mójútó torí wípé gbogbo wa pátápátá la mọ ń ka sẹ́ńtẹ́ǹsì yìí jumla yìí la mọ ń ka la mọ ń para rẹ̀ ni ẹnu pé kúlù yàwó mín Ashura wa kullu aridin Karbala gbogbo ala mọ kini bo se ja si pe ikhtilafu nbe nibe pe se egba wa ni latodo
aima abi on oro lasan o je gba wa ni ko je gba wa ni oro yi o oba ashura mo si ba ko si karbala oba mu igbe ko lo ya o min gbogbo iseju iseju aye o mi niyan ni ododo ati iro ni iro ati ododo to gba wo iro wo ni won mo ja ni won mo ja ni gbogbo iseju aye o mi niyan wa ko lo arde gbogbo aye wa ni laaye ti ru nkan baye tin sele ba ti se wa ta ngbo mi temi na wa ni bi ti mo tin soro yi ashura ti wa na sele pi oro lo wa ni waju wa yi ewo ni oto ewo ni ododo ewo loto ewo ni oto ewo ni asi aji se bi ododo ninu re ti so ododo to to ba wa nsele ba on ta se pe seju seju ni nsele ninu aye wa gbogbo ala wa be Olorun ko Olorun se wa lomo leyin mamu se ki mamu se ni sipe fun wa ti ba wa nsele ninu aye wa ba on ta o ni ba si ro lati fi le mo pe leyi lojo dodo ko da di gbogbo aye o ba gbo oye aye so mo leyin imamu se ni manu ni igba on eyi o lo fa ta fe fi ji wa yi ni ara wa ibi ka je ni ti o ni ba si ro ni gbesi aye wa nitori wi pe nigba ti oluwa gbe ojise nla muhammad sallallahu alaihi wa alihi wa sallam dide ta ike oluwa ti o ti pari leri omi eniyan pelu igbe anabi dide ni ojise eyi to wa seku ohun na ni ka ma lu nkan ohun bi nkan wo se pe bi se perfect o ti pari oto ni ki nkan pari oto wa ni ki nkan wa pe no mo se fe salaye re pe igbeyin ike oluwa fo mo eniyan leri laye ohun na nabi amo pe pe ike yi pelu wilaya lolohun fi pe wilaya ta wa ni wilaya ali alayhi salatu wassalam ati gbogbo awon aimmat al-atharu ye makakan lale eyin ale imamu ali nigba ti oro wilaya wonu esin ohun na ni awon to ja ote esin to ja awon keferi ni won ja kan mu na wi pe bana de ba ti e wa o mo se se binu bu wa ba wa o mo se se ka pada ri se ki o be ka gbe islam lo amun nigba ti oro wilaya sele ja kan mu na ni wi pe ogbo ko sin ti o gbe islam lo mo le ri le o ti de yo be lo gbe ni oto wa le dide ki won wa jagun bi won se ja nigba ta nabi fe fi islam lole mo ogun eyo kan to wa se ku ota pelu islam ohun na ni ogun inu ile wa ni a o le ri ija laye afi ka ni Baseerah ogun inu ile ohun na ni ogun to ja si pe ara wa na ni won de si wa ara wa na ni o dide yo pilaburun sawa bara wa ja ni aba ni bara wa adihun nta la gbo ye hun na ni won pa laaru ododo to je pe iro ni a wa la nsesin ni amesin ni an se ogun kan soso ti aye islam wa n face loni ohun na ni ogun inu ile a o wa le bo nibe afi ka ni Baseerah a o le je ashabul husain lasiko ti a wa nibe yi afi ka ni Baseerah ni inu igbesi aye wa ni apejuwe awon ti won feran islam ni oni ati le dajuja kan wa pariwo fun aye wi pe a fe ba islam ja ni won to be o ti won wo nu akida wa wa igbesi oluwa le gbagbo ni e fi strong lori ni gba igbesi aye yin ati te gbo ye ni oda oluwa te gbagbo on to jeyo kan ohun a wa ba se divine re fun yin to ja si wi pe te ba laki adi okan pelu ru nkan ba ohun igbesi aye yin to da to si kuna ohun ko ni kuna se ko won divine oluwa fun wa ni definition ijomo niyan ijabara ọpọlọpọ ló gbarún akida ẹ gbà wọlé gbígbà wọlé tí wọn gbà wọlé ó kópọ ọpọlọpọ tó ní ṣe pẹlú ẹsìn lára tó ní ṣe pẹlú ìrònú wa wọn gbé ìrònú jábúrò wọlé
ti ba pe ba se don mi eniyan ko lo mi lera in ti sin se un oluwa se fe ko se nu en to ba gba jabu ninu akida re in ti o sele na ni pe yo jalabosi gbogbo nti yesi nti mo awiya baba yesi di se la na to la ale lai da fe sin lai da fa won muslimi ba won kan mi na won muslimi o ba bi won ba wa wi jare fun ti won so na ni wi pe oluwa se fe ko se nu omo re omu ti yezid omo re oluse sina in to se ba mi o ba wa bijare fun won ni boluwa se fe fun na nu tori wi pe jaburo ti won gbe wonu esin won awon otesin na gbe wo pe ta ba ti gbe wo ba hun e mo para yin e mo nara yin e si tun mo ri abijare fun ra yin ninu esin eyi ni se pelu akida wa yi tutun wa ni se pelu igbesi aye wa te pe yin o ni banu je ni ba ninu jeju lawojo ti a wa nibe won ni ka wo ima bara waja to koma lare awa muslimi koda ke sa wa ta je muslimi ni kan we lesson mi na won se wo nu esin ba hun ipe aye iseju iseju laye ndagba soke amo won wa se aye ti wa pe eyin e bi si pelu ranu e mo bura yin le din ti o ye ke bura yin si e bere si ni mo se wa si onu e wa ko mo ni e wa se ya oni se te fi wa fi awon eyan mo na le din tan pe yin fun isi oro idesi oro pada ifun ni loro mo ka lu ko wa se gbogbo to a ja won afa abi to poju ninu afa won wa busy lady ranu aye na won wa fe gbo ododo mo won fe gbo ro gidi mo nti won fe mo gbo na ni pe bawo la fa yi se gbe ebu bawo lenu re se dun si to ba continue bayi awon mo gbogbo wa awon modo modo mo wa won se pe fun gbogbo wa tori won ni ban kankan nile tayo ebu won wa ni mo kankan mo islam mo esin ebu ni bo se pe mo se create sinu wa na awon ti o ni ogba ti won we la wa ni ti sokoto won o fo ton won ala won ja fun joba esin awon to ba ri won ta won ni imura re yi imura muslimi ohun ni o wa gbo mi ni bi egbe re mu ni o si gbe obe le lorun ko to du yo tun wa se bismillahir rahmanir rahim muslimi ko yo du muslimi ara re pelu oruko olohun na le fi du muslimi ara re ba se wan promote re ninu wa yi ta won ti won ba soro ti won gba lowo won ti won ni Baseerah yi nigba ti o ba fi digba kan wa gbo aye le mo si laye mo awon ti ba pada n ka itan esin in ti won ri gbo ye ninu esin na ni pe islam n ko o esin lile esin odaju esin idejele esin ti ko da ni ta leni ti o wa pada wa ye ninu wa ti o wa salaye fun won nigba alagbara re mo agbara ta wa ni loni na ni wipe bi ota ba se n promote eleyi ninu wa awa na o gbodo sun wa gbodo taji a gbodo mo wa promote islam gidi gege bi imam Hussein ti dite ni jo kini ana ta won to ba wa de le yan ba wa de won ba islam pe awon kan ri bayi awon kan ri bayi won awon na wa le lo Baseerah won wipe awon to ri bayi lo bo mi niyan mu tabo bi islam se wa jesin alaafia ni eleyi ni o jesin orole eleyi ko a o yi da ke nigba tabo si ba wa lawujo awa na mo nsoro jade yi n lo si fa ti asayyid ali khamenei ki oluwa ko ba wa se alekun emi gungun atalaafia fun ali imam al khamenei ariwo ti won pa lode oni na ni wi pe eje ka se al jihad atebuye ni pe jihad aloda aloban alokini o wa laye re nigba to ba pe dandan amo laye ta wa loni yo jihad oro ni akide ododo te gbe dani hun imo esin to je ododo te gbe dani hun esa laye re faye kaye gbo kan ba mo te lawon tin nu esin ti won ro ba won ni won se esin eleyi ni Baseerah ti o ye ki emi ati e ki a di mu ni inu Ashura to ta ba wa nsoro Baseerah ta nsoro Baseerah alawon ti won gbo oye ti won si lo ninu aye won ninu awujo ti awa ta wa na nibe a si ri ori pare ninu gbesi aye won ka wa si waju wa agba Sheikh Ibrahim Azzakzaki Olorun ki oba wa lora eni won ki Olorun oba wa salekun alaafia fun won Olorun ko mo fi won la wa loju nisin
eleyi ni won gbo ye basiro lo ye won ki sin to rorun kan mu omi eyan mefa ki won pa moyan ki erin teyan wa gbe da niun ko wa duwo leri re pe yisi mo continue be ni ki se nti ororun amo nti mo mu ororun na ni wi pe un eri ododo ni mo wa ife o se ni ni mo fe ije ise o se ni ni mo se ni oje ko mi won leyin pe won po mo mefa gbogbo nti won ni pata won parun won so won de ni ti wi alafia won o pe but ariwo ti won si n pa ni jojumo na ni wi pe ani esin ododo won lo gboro jokun erile aye eleyi ni toka yi pe awon gbigbe si aye alabasira lede amadaju pe wa lawon afa wa to wa ni ile na Sheikh Abdullahi Mustafa Verinde kolon ko musa ba wa da won ni agba kolon ko ba wa salekun emi gungun atalafia fun won ilo si ahamo ti awon to oluwa mu won sodo ko si kankan te fi mu won aba ni ka wa so ni soki dike se wi pe omo leyin Hussein to feran Hussein ni apelo mi ti oba ni basiro ni bo se jade hun won da ke fe mu but imam Hussein ti o ti di imam Hussein amo imam Hussein na ti di awon on lo fa ogun ti won se fun agbada tan se fun won pata ni won je ko di won lowo lati mo continue wi pe agbodo so dodo fun aye ni eleyi wa rorun fun mi eyan lati se ara won kan ti mo mu rorun ohun na ni ke yan mo fi oluwa kale ara won kan ti mo mu rorun ohun na ni pe yan je ni ti o ironu re ti o jele ti o mo ronu gbogbo gba eleke ta wa ni pe ani asiwaju ni eni ti o ba ni asiwaju ko le mona eni ti o ba ni asiwaju ko le ni basiro anabi la siwaju imam Hussein lo je ko ni basiro imam Hussein la siwaju awon ashabu le Hussein lo je ko ni basiro gbogbo awon tan wa du leri ododo ti won si ye laye won ni asiwaju ni kolon ko mosa ta wa ni ore al basiro ni inu igbesi aye wa ko wola anabi ati awon ara le anabi assalamu ala al husayn wa ala ali ibn al husayn wa ala awlad al husayn wa ala ashab al husayn ti aban soro nipa ashura tabi ta ban se ziyara imam Hussein awri pe aya liloto pe assalamu ala al husayn wa ala ali ibn al husayn ali wa ma husayn tani alla asgaru be alla akbaru be tabawa da ko alla asgar tada ko alla akbar inti yo wa sila ka iwa ti o sege ti o fe je bi mutaro divo fun ohun na ni omi gbe n to ba wa fe sumo olohun latara Hussein tori leyin bata na bi ti lo tan ona kan so leyin ni lataye imam Hussein titi ta le ki amo fi de ona kan so so ta le fi ri odo olohun oba de afodo odo Hussein ni awon ayimo tin de leyin re won pepe lo sodo Hussein ni Hussein ni o fa wa lo sodo imam Ali imam Ali ni wa mo lo sodo anabi anabi ni kan so so lo le mo mi yan lodo olohun oba baba wa fe sumo olohun oba Hussein la mo olohun wa so ori ofe fun wa latara nto sele yi ipe e sumo olohun pelu nto sumo yin ju ohun na ni e wo mi pe ba ti ran oti omi e ran ti ala atosh to sele si awon mo Hussein ni Karbala ba ran ti re o sunkun okun te sun e fi sun mo lo e fi sun mo oluwa ni awon mo imam Hussein nigba to di igbejo keta pe ko si omi mo ekun yi po lotun o po lo si to fe da mu gbogbo awon to wa nita awon iya awon to wa pelu won ninu tent ge won gbadun iyi to wa kere ju nibe ohun na ni alle asgar mo se ni para wa sumo bi te mo wa ki lo fe kun awon mo ka gbe ale asugare wa to kere ju ninu mo ka awon ti e
kawon dagbere fun tori gba imam Hussein nikan ni lo seku ni ibe imam Hussein wa gba ale asgard ni owo ngba ti won wa gba won ajade won nba won ota oluwa ta fe pa won nba won soro ipe eyin oto oluwa kodi kotal to akhi wa auladi wa ansari wa ma bakiya gairu hadha tifl etipa omo ya mi etipa gbogbo awon omo ni gbogbo olura lowo mi letipa ko sin to seku fun mi pese omo ikere amma taraun kayfa yatalathu atasha ele bi sin seke sin se sike se sike ni leni ti ngbengbe ni ngayere vande ti o si ni ese yo kan to seyin e ba te le kese sa wa lorun ki lo hun se ale imam Hussein ba ta debi won le mo mara mo won ni omo wa nsokun imam ni illam terhamuni te ba le ran mi lowo farham hada tifli radi omo kekere ti imu yan lowo ye fun lo mi ko ti ero mi mu ti e ko mo gba ye re lo ti ma mu tin so yo tin so oro yi lowo ni kan ninu awon oto olohun ti a da mo si harmala o si taufa ni bi to wa nu omo si mefa ba wo lo si strong ni body to ofa yi nigba ti o wo iti re otun jade ni iti re lo si ni lowo imam Hussein lomo yi tin role lọ́wọ́ ìmọ̀mọ̀ sí ènìyàn ọmọ yìí ti ń rò tí wọ́n rò bó sì jọ́ lọ́wọ́ níbi inú ìmọ̀mọ̀ dàmú ìmọ̀mọ̀ lọ sí bí lọ sọ́hun irú àwọn èèyàn wo làwọn bá kojú ìjà yìí agbọ́tà àwọn àgbàlagbà tẹ bá tiẹ̀ fẹ́ mú àwíjàre wá fún wọn ọmọ èké kí lòun ṣe ó sì pa ale asgard ni ọwọ imam Hussein nínú ni ibẹ abẹ olúwa kí ọlọ́run kí ọmọ ṣàwọlá ẹ̀jẹ̀ ale asgard tó já sí pé ńgbà tó ṣẹlẹ̀ tán imam da ẹ̀jẹ̀ ọhún sókè ni wọn fẹ́ jẹ́ kó spread kọ́ wá lẹ́lẹ̀ pé torí tó bá fi lé ìkanlẹ̀ ìbínú ọlọ́run ìyá ọlọ́run yóò sọ̀kalẹ̀ bẹ́ẹ̀ rílẹ̀ ọ̀hún àti gbogbo omi tó bá wà lágbègbè rẹ̀ abẹ olúwa pẹ̀lú ẹ̀jẹ̀ imam Hussein gbogbo alábòsí ayé pátá pátá kọlọ́run kí ọmọ ṣàbá wa ká wọn ńlẹ̀ ayé kọlọ́run kọ́ wá fún ní ìsinmi ayé kọlọ́run kọ́ jẹ́ kó túbà ayé kọlọ́run jẹ́ kó túṣẹ̀ abẹ ọlọ́run pẹ̀lú ẹ̀jẹ̀ ale asgard àwa náà tí ẹyí à ń kẹ́dùn náà kọlọ́run kọ́ mọ iyọ̀ wá lẹ́yìn imam Hussein láyé kó jẹ́ ká gbígbé sí ayé al Hussein ni kó wá jẹ́ ká kú ní kúkú ale imam Hussein ni kọ́ wá kà wá kẹni tí imam Hussein ni ó sì pẹ̀ ní قولوا ذلك يا بحق محمد وآل محمد والسلام عليكم ورحمة الله وبركاته.